tó ǹjẹ́ mo sì bá ọlọ́run olódùmarè ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní. Mo rí bàbá mi o, àrìndé ọ̀wọ́ ọmọ olómọ àpẹ̀rán ọmọ ọlọ́rọ̀ alágogo. Ìbẹ̀yìn àgbààgbà tí ń bẹ lóde ilẹ̀ yìí, ẹ dákun ẹ dábọ̀ ẹ jẹ́ kí n tẹlẹ̀ yìí pẹ́, torí pẹ́pẹ́ báyìí lówó ń ṣe nílé arọ́. Ẹ̀yin lẹni tọmọdé bá júbà yóò roko dalẹ̀, mo júbà tèmi, ẹ jẹ́ kí bà tèmi ó ṣẹ o. Gbogbo ọmọ Yorùbá o, òwe tí ọ̀pọ̀lọpọ̀ máa ń pa wípé ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tí ẹyá bá bí ẹyá ni yóò jọ. Kò rí bẹ́ẹ̀ rárá o, bẹ́ẹ̀ kọ́ làwọn bàbá wa ti ń pa òwe náà. Ohun ẹyọ kan péré lèmi mọ̀ tó ń jẹ́ àrá. Òrìṣà tí wọ́n ń pè ní Ṣàngó, òun ló sì ní àrá. Nítorí náà àjànàkú tí a tún mọ̀ sí erin pẹ̀lú àrá wọn ò ní nǹkan kan àṣepọ̀ rárá. Àwọn bàbá wa kì í sọ wípé ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tẹ́yá bá bí ẹyá ni yóò jọ. Ṣùgbọ́n bí àwọn bàbá wa ti ń pe ìpèdè náà nìyí, ọmọ àjànàkú kì í ya ìrá, ọmọ tí ẹyá bá bí ẹyá ni yóò jọ. Ọmọ àjànàkú kì í ya ìrá, ọmọ tí ẹyá bá bí ẹyá ni yóò jọ. Irúfẹ́ ẹranko kan tí ò wọ́pọ̀ mọ́ láyé òde òní ni Yorùbá ń pè ní ìrá. Ẹran náà fẹ́ jọ kúnnúgbá báyìí. Fún àǹfààní ẹni tí ò tún mọ kúnnúgbá náà, ẹran náà fẹ́ dàbí màálù àwọn Fúlàní báyìí. Ẹran náà ò wọ́pọ̀ mọ́ láyé òde òní. Ẹran yìí ni àwọn Yorùbá ń pè ní ìrá. Ìdí nìyí tí wọ́n tó fi máa ń sọ wípé ó nípọn láyà bí ìrá. Ọmọ àjànàkú kì í ya ìrá, ọmọ tí ẹyá bá bí ẹyá ni yóò jọ. Bákan náà ẹ̀wẹ̀, ọ̀pọ̀ èèyàn ló lérò wípé irúfẹ́ ẹranko kan tí Yorùbá ń pè ní àáyá, òun ni Yorùbá ń pè ní ẹyá nínú òwe yìí. Rárá o, àáyá ó yàtọ̀ sí ẹyá o. Irúfẹ́ ẹ̀yà ọ̀bọ kan ni Yorùbá ń pè ní àáyá, ṣùgbọ́n ẹyá ní tirẹ̀. Ẹranko kan tí Yorùbá tún ń pè ní àmọ̀tẹ́kùn, òun ni Yorùbá ń pè ní ẹyá. Ohun tí mo tún ní ká dára wa lẹ́kọ̀ọ́ lé lórí nìyí. Ǹjẹ́ kí n tó ti da ọ̀rọ̀ mi bàkọ̀ lónìí, wọn ò ní ṣàìkí ọlọ́jọ́ ìbí òní, ọ̀gbẹ́ni Adémúyìwá Ọ̀nàbánjọ. Ọ̀gá ni wọ́n jẹ́ o nínú ẹni tó ń ṣakitiyan wípé kí èdè, àṣà àti ìṣe Yorùbá ó má parun láíláí. Nítorí náà gbogbo olùgbọ́ mi, ẹ bá mi tẹ́wọ́ àdúrà fún ọlọ́jọ́ ìbí. Tó ọmọ ọlọ́jọ́ ìbí òní, ẹ̀yin ti wá sọdún èyí náà o, ẹ ó sì tẹ̀mí tọmọtọmọ. Àwọ̀ títò tó bá ń wáyé ni tòótọ́ mú padà lọ sóde ọ̀run, ọmọ aráyé ò ní pa yín dà sáìdá. Ewé ní bàṣírí ẹ̀kọ́, àṣírí yín ò ní tú láíláí. Ẹ ò ní nìkan sáyé láṣẹ Èdùmàrè. Ẹ̀rọ pẹ̀sẹ̀ là á bá lé ìgbín, ilé olúwẹ̀rí kì í gbóná. Ilé yín ò ní gbóná, ilé ò ní lé yín o, ọ̀nà ò ní nà yín. Ibi ire là á pète àmùsí, ọmọ aráyé ò máa pète yín síbi ire o. Ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá tí èkùyá ní fi gbáre lọ́wọ́ Olódùmarè. Bàbá, láṣẹ Elédùmarè ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ sí o. Jẹ́jẹ́ lọkọ́ gbó ẹ ó gbó, jẹ́jẹ́ làdá gbó ẹ ó gbó. Ìjì kì í jà kó gbódó láíláí, ọmọ aráyé ò ní rí yín gbéṣe o. Ẹni tó bá wá wálé ayé tí ò lówó lọ́wọ́, ayé asán nírú ẹni bẹ́ẹ̀ wà. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, ìfàgbúrú ni mo pè lónìí. Agbe tí gbére pàdé olókun yóò máa gbére pàdé yín. Àlùkò tí gbére pàdé ọlọ́ṣà yóò máa gbére pàdé yín. Odídẹrẹ́ tí gbére pàdé olúwo yóò máa gbére pàdé yín látòní lọ. Orúwọ yóò máa ru owó ńláńlá fún yín. Sáwéré pèpè yóò máa pe ire ńláńlá fún yín. Àtọ̀tún àtòsì òun lẹyẹlé fi kórè wálé. Látòní lọ, ire owó, ọmọ, àìkú, ìgbéga, àlàáfíà yóò máa wọlé tọ̀ yín láṣẹ Elédùmarè. Ẹ̀mí gígùn ní sànyà, ẹ ò ní bá wọn fọjọ́ ọlọ́jọ́ lọ. Ǹjẹ́ gbogbo ẹ̀dá tó ń sàmì àdúrà yìí, ó yá ẹ̀yin náà tẹ́wọ́ kẹ́ gbàre ti yín o. Torí bí agbó bá tún igbó ṣe, olú igbó afigbó jìn. Bí àlùkò bá tún igbó ṣe, olú igbó afigbó jìn. Ọjọ́ tí a bá mú ológìnní wálé, ọjọ́ náà là á fi gbogbo ilé jìn. Ọlọ́run Olódùmarè yóò yọ̀ǹda ire fún yín ní tilé toko. Ojú kì í pọ́n iṣẹ́ àìmọ́là. Láti òní lọ, ojú owó ò ní pọ́n ẹnìkọ̀ọ̀kan yín mọ́ láíláí. Orí ẹja ní lànà fẹ́ja nínú ibú o. Orí omi ní lànà fómi. Ǹjẹ́ Ọlọ́run Olódùmarè yóò ti ilẹ̀kùn òṣì, àìríná àti àìrílò nínú gbogbo ayé ẹni tó ń gbọ́ mi. Àní látòní lọ sẹ́, ọ̀nà ajé yóò là fún gbogbo ẹni tó ń gbọ́ mi nílé lóko. Ọ̀wọ́nrín ọmọ aṣẹ́gilájé, ìwòrì ọmọ alàkọ́là sọ̀rọ̀, ọ̀gbìngbìn kan tó gorí ìrókò tán, ó wá ń kígbe ajé ní kíkankíkan. Alájé rẹ̀ kúkú dá lóhùn. Ǹjẹ́ látòní lọ, ajé yóò wọlé tọ̀ gbogbo ẹni tó ń gbọ́ mi nílé lóko. Ọ̀rúnmìlà yóò síjú ajé wo gbogbo ẹni tó ń gbọ́ mi nílé lóko. Nítorí wípé Ọ̀rúnmìlà ní wo ni tá a fi dolówó. Ìwòǹwò méjì. Oyin yóò jẹ́ kí ọ̀rọ̀ yín dùn lọ́dún yìí. Orógbó ló ní kẹ́ gbó sáyé ní tọ́lá. Iyọ̀ ló ní káyé yín ó dùn. Obì yóò bí gbogbo ibi ayé yín dànù lọ́dún yìí. Àádùn yóò jẹ́ káyé gbogbo yín ó dùn lọ́dún yìí. Bá a bá fọwọ́ bọ́jú bọ́nu tán, àgbọ̀n ìsàlẹ̀ là á parí rẹ̀ sí. Ọ̀rúnmìlà rí àṣẹ gbà lọ́wọ́ Olódùmarè o, gbogbo ohun tó bá wí ló ń ṣẹ. Ǹjẹ́ gbogbo ìwúre tí mo ṣe lónìí yóò mọ yín lórí pátá bí ìwọ àgbo ti ń mọ́ rí?
nítorí wípé béyìn iwájú bá gé ẹran títẹ̀yìn a sì gbà á. Ǹjẹ́ gbogbo èyí tí mo wí lónìí ó dàṣẹ tó ǹjó tán lẹ́nu ó kùn níkùn. Ẹ má wá gbàgbé o láti bá mi kí ọlọ́jọ́ ìbí òní kú ayẹyẹ orí kádún. Ǹjẹ́ mọ̀ọ́dé mọ̀ọ́gẹ̀ ìpé ìpéjú báyìí làlàfìlà tó bá ti ń kọjá ìpé ìpéjú adébábá sí kò sí nǹkan. Wọ́n mọ̀ fèyí ṣe lọ o títí dìgbà míì tá a tún máa pàdé. Ire o.